Woman Nigeria. Oni lu yo da, ilu yo da. Kila party na ton sa ko le da. An APC. Won wa wi o ni Buhari. Se Buhari ni o je ko na Buhari ni o je mo to se. Buhari Buhari Buhari. Bi awe ni lo ba ti emi. A ni Buhari ni to kun oyo. Ibo lo nba yo 2019 ti de. Mi o megbe te mi o ba dibo fun ba yo, sugbon mo de kaadi lowo. Kaadi temi imi o fi dibo. Je won na ni kaadi. Tete sare bayi ko tete lo wa kaadi re bi o ba fi osi. O je gbo o ba dibo, o je gbo ko ijoba ko se dada o. Ko dibo ko lo wa PVC re mi to ba wa le se ko tete lo mu jade. Ki gbo wa ro jade ka lo dibo be to ba wa. To ba be pada sinu ero fo ni. O ja pada be. Ba je pe a mo ba lo bayi na ni pe ijoba to ba lo ni na lo te Olorun e je gbo wa ka jade ka lo dibo. Bayi ni PVC agbara adua oro o. Agbara adua oro ijoba to wa nle pe ki lu wa o da. Agbara adua oro ati ko jade ko dibo. Mama iwo wa lo ni PVC ni eni lo yo mo le se gba. Eh bayi dibo ola awon omo yin ile to se o e jade ke tu yaya ke mu PVC yin e ma je mo fi agolo rice to yin je ka dibo ibo kokun soso pepe to ba wu afeyan ta wu pe yo se lu lanfani olodumo de Nigeria yo ba je ni bayi lo ilu yo da o ilu yo da o emi wi temi to